For she's a jolly good fellow, for she's a jolly good fellow, for she's a jolly good fellow. And so say everyone, ọpẹ́ làwa fọjọ́ òní dá o. Lórí ayé mi sísá ìfò ìfẹ́ Deborah, ọmọ lọ́jọ́ ìbí òní ojú rẹ̀ tún rọ́dún. 50 ọdún lórí ilẹ̀ èpẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tó pé ó jọ pẹ́ ló jàre. Ìfẹ́ Deborah òní lọ́jọ́ ìbí rẹ̀ èèmà ní dọjọ́ ẹkún fún ọ. Ó ti ṣọdún òní, ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ arúgbó ọjọ́ o. Bàbá àwọn aláìní, bàbá dókítà gbani. Èmi ni tí ń jẹ́ èmi ni ẹlẹ́bùrú ìkẹ́ o. Funfun gbò tí ó làbà wọn, góòlù iyebíye. Gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú. Ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ iná fẹjú tòótọ́. Jọ̀rọ̀jọ̀rọ̀ ìkìdá ọlá, lániláni, múnimúni níní ọlá. Olórí àríran, ọ̀rọ̀ gànjígan òde ọ̀run. Paríparí ọlá o, rẹpẹtẹ tí ó lópin. Sáàmù atọ́ka tí kọ́ wa lórin. Shekinah of glory, tẹ̀rí òṣọ́ba. Ubangiji Seriki Dúníyàn, wúrà iyebíye. Yàgbàmù yàgbàmù òde ọ̀run. Aráyé rọrùn lẹ́ẹ̀kan ṣoṣo. A máa dúpẹ́ dúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Àrífò ìfẹ́ Deborah, bébí wọ́n lọ́mọ olófún adé ọmọ akẹ́láwẹ̀. Òròlú mo lúyọ̀ ńlé mo já tẹ̀sù. Mo lẹ́kọ́lé mo jẹ́ láfunfun. Mo rìn òòrè balùwẹ̀ láàjì. Ọmọ olófún adé o. Àdìkú ará ìlàwẹ̀, àdìkú ọmọ balùfọ̀n. Mo tẹ̀kúta orójì ìgbìnì. Bàbá yìí tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù láwẹ̀. Ọ̀pọ̀lú àdínkù ti mọ̀ pé wọn kì í jẹ òun. Ṣébí òun ló ṣe ń tún yàgbà kánú oko. Ọ̀pọ̀ àdínkù para ẹni bèbè. Ẹrú bàbá tí ní tọ́ṣẹ́. Ìwọ̀fọ̀ bàbá tí ní ta kọ́ìkọ́ì. Ẹ̀yin lọ́mọ oṣù kan tí ń lé kankan lẹ́nu odi. Olúfún adé o, ọmọ akẹyẹ tí ń gàjà lórí igi. Wọ́n mú lọ́rọ̀ ń kẹ́ o. Mo gbọ́ kìjì nílé, mo gbọ́ kìjì lóde. Mo lọ rẹ̀ wò rọ, mo dédé wọn kò níjó, mo dédé wọn kò nílé. Afẹ́ rí mi, afẹ́ fọwọ́ jẹ́ nà mí. Àrẹsọwọ́ gbòǹgbò fi gbá mi lẹ́nu. Mo yí bírí mo pẹ̀yìn dà, mo relé wa. Mo délé mo bá lè jò méje. Mo ní wọn ó jẹun, wọ́n láwọn ò jẹun. Mo ní wọn ó mu, wọ́n láwọn ò mu. Kí wọ́n tó máa lọ, mo wélé po dọ́jà wọn ò rélé po. Mo wá lákàrà wọn ò rákàrà yàn. Èyí tí mo rí bí àdín lórí. Olúfún adé ọmọ akẹ́láwẹ̀ ni wọ́n porí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àrífọ̀ ìfẹ́ Deborah kórì jẹ́ òpẹ́ láyé. Àló ti ṣọdún èyí, ó tún ṣe mí sí i. Nínú owó, nínú ọmọ, aláfíà wọn ẹ̀tún balẹ̀. Ọ̀rọ̀ ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní rí bí. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ò ní mọ bànújẹ́, ọkọ̀ ò ní kú mọ́ lórí. Ò ní tọ́lọ́wọ́ sáré ọmọ, ìwọ fúnra rẹ̀ ò ní fàìsàn ló gbà. Aláṣẹ àtolùdarí ilé ìwé Polynia náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹbí wọn ló ń torí àwọn ọmọ ọlọ́mọ ṣe. Orí àwọn ọmọ tirẹ̀ ò ní bàjẹ́.